السلام عليكم ورحمة الله وبركاته. أدبفو أو شيخوة الشيخ منصور عليا أبدا الله تعالى ورعاه بلون كي يبقى فوانية تبوتا دادا كلهم ولا نوى إنما باتشوا بواسوي كلهم سجوا سانفان فوا تباري أرتشي وان صلاتا روم ولو نمو با نمو باني تي اوكو كك فو اوغبا اتويي اتي مانا سوماري لي تي وان تراي لاتي سو فون لا تارو اونا ني بي كاما بالما ني بوغبا ني بوغبا اسيكو ني بوغبا بي تا با وا لوسان kama palema tabati fesun kama ro ipe to sese pe andagbere ni tabaji laro anabi muhammad sallam anabi idha asbahta anabi ni tabati ji laro tete murasi ijosin re isere fala tantadhir al masa babana la kainu moro po di role o more ti pe role o de oida amsaita to ba ti di le su ti le su fala tan teru sabah moro pe o tun kujo kan fun moro le mere pe tani mo je lowo tani mo sabo si fun je mo moju to esin to ye kin moju to tori pe o le ro pe aro o de ka ro mo se kini ka ro mo pada de mo me ba din travel na ni ko mo wo pe so won dari abo won ni dari lojojuma o na ni ka ma sesuru ni awon imara ti mo ti mi o fun wa o na ni pe al mautu yati bagta won ni iku iman de logiki ni e ton ba ni yo gbe yan lo logiki to ba ti de ko so pe te fe dasi abi ki yo tele ni to dari pe ki yan ma de ru le ni gbogbo gba nitori pe to ba de eru to ba ti de o le reru gbe si inu oko na o le lanfani lati lo le lo eru yen ni bi to lo amen je o ba de eru to ba de logigi ti mo ba ti fa bonu moto tawi ko ri kankan mu dani o ko ri kankan mu lowo o e to fi le ti ori mu yen awon ti o ba se wahala ni won mo je ni won mo lo ohun ti won lo nti o mu je lohun ko mu dani yo wa wa lo yo wa pada sohun leni ti yo ma damu ti bi o ma pa owe ni o na ni pe atokunrin wa atobinrin wa e je mu ile aye isi gan e je gba pe ile aye ogigi ni man sun ile man sun ile aye logigi ni insele si wa wa na ni insele si awon family wa awon ore wa awon ebi wa insele si gbogbo awon alajogbe wa e kan gbogbo won lo wole ko jade mo won lo travel ko de mo won lo sun ko ji mo won lo lo jeun tan sin ko je mi mo kada kun tori tolorun ba wa e to wa pataki ninu gan ti a ma pale mo o na ni ka tera mo jo sin ile aye da pupo won ni ko mo waye to fi semi abon mo waye aye ti o di olowo lati ma sin olohun ta se korun ba ti to te ma tun ni ise kan lo won se oni to won o pale mo ku ami ta fun pe yan pale mo ku o na ni pe ki gan kan ma de run lowo ami ta fun pe yan pale mo ku o na ni ke yan mo ji loru iba je araka meji pere lo ba le yan wo lo pale mo tori ta se ko ba ti to na won so fun alataro yin na fe lo se yan mo o se kankan toku mo ami pe yan pale mo iku o na ni ke yan ma gba wela mi sha ti monday 13 14 15 elomi ba se waye sin ko losa oni cancer oni stroke kore ikan kan o se lati ni ramadan lo ti gba gbe lokunrin wa bi lobinrin wa alamisi onje ni ijo monday onje ni 13 14 15 ko se ran ti mo eleyo pale mo ku mi ba pale mo ku ko ni jawo bo ipon ni te ye ba jele yo gbo fo e da ku to le tolorun ba wa
eni pale ma ku yo mo se sara yo mo se sara yo mo tori anu seri ti o kojo oyin tawon tawon eyan niyan eyi to ba na sojo ni olohun oba ohun na le ti yo lo le ba lohun me gbe bise bi lai se waju elomi ka ye fi kankan sibe yipo odun ijo jimo oni won repo oni won mo po masalasi won tun generator se o mo pe o toro ko bo ti kalukun da o na ni eto fin lo o sa awon de bi pe koda o tun sa awon so lo o ba to fun o ta je jon ba won gba sara ti won gba lada sara so wa ro pe o wa gba lada sara o gba lada run gbere ni ati sokoto re o ti gba lada jelibabu ati niko ama sara o ni gba lada toro o se nde yo ba se o ni fun won fi so fun pe o na darul amal o na ka darul jaza ibi la ti sise orun la ti gbesan gbogbo ọpọlọpọ àwọn ìyá wa àwọn sisters wa báwọn kan ṣe ń wọnú súnà làwọn kan jáde wẹ́rẹ́wẹ́rẹ́ o léyìí tá a ní tanra wa kọ́dà ń bẹnu àwọn míì tó jẹ́ pé àwọn ni wọ́n fa àwọn èèyàn sínú súnà àwọn tó ń fa sínú súnà àwọn ń ṣe dáadáa òun tó fa wọn òun ti bọ́ọ̀lù ẹni ọkọ̀ ó ti bọ́ọ̀lù ẹni ọkọ̀ là ń ti wòran ọlọ́mọṣẹ́ sọ wá ń bẹ̀ ibi ayé àtàtẹ́gùn ayé ń fẹ́ o ilé ayé ẹ̀yin tọ́lọ̀ bá ní ọwọ́ rẹ̀ ọba ń bẹ̀ ọwọ́ rẹ̀ kúkú bá mọ́jọ ọrùn ọba nítorí ayé o ẹni tí ń palẹ̀ mọ́lẹ̀ ẹni tí ń túbá ọjọ́ ń lọ èyàn jòkó wákàtí kan ó fi wo drama wákàtí kan ó fi wo bọ́ọ̀ wákàtí kan ó fi wo kọ́mẹ́dì ẹ̀ẹ́dàkùn mílíọ̀nù lọ́wọ́ kùnú ayé mọ́ wọ́n sì ní tẹ́yìn bá ní subhanallah bihamdi subhanallah bihamdi subhanallah bihamdi subhanallah bihamdi subhanallah bihamdi tẹ́yìn bá fi lé wí ọgọ́rùn-ún gbófinra kàtà ọ̀yá wà lọ́wọ́ káàní mẹ́tìlá sábàdì lẹ́bàárì ànábì ní kí ẹ̀ṣẹ̀ yẹn kọ́ pọ̀ bí ó dò láwọn ẹ̀ṣẹ̀ kéékèèké tó bá ti wí ọgọ́rùn-ún rẹ̀ tán wọ́n sì parí fún 24 hours subhanallah bihamdihi to ba fe se ogorun kan gbogbo asoko to fi se ko le ju iseju marun lo wa wo ye iseju marun yen to ti bo fun ninu aye re ojiloru o le jokole niwaju olohun ko mo se la ilaha illallah la ilaha illallah la ilaha illallah la ilaha illallah okan o ni kan okan mo wi lo nan la ilaha illallah afdalu dhikri la ilaha illallah I don't believe the best of remembrance of Allah wa la ilaha illallah la ilaha illallah wa la sharika la lahu al-mulku wa lahu al-hamdu wa huwa ala kulli shay'in qadir o ma tanuma ojon lo e ma ya mi ojon lo eni tin pale mo akhira yo tuba ku mi ese tori pe won so fun sin pe yin to ba se gbeyin o na ni won judge re lelere eni tin saburu bo tọ́wá dọwọ́ gbẹ̀yìn tóun túbá ọlọ́kì àbí ọlọ́kì jama òun lọ́kì orí ibú ni kéèyàn mọ̀ọ́sí ládàá bọ̀ kọ́wá darúgbó kọ́mọ̀ túbá kọ́wá lọ́lẹ̀ kú lérí aburú yẹn alẹ́sítẹ́dáàdì kéèyàn máa palẹ̀ mọ́ fúnkú òun náà ni kéèyàn máa kẹ́kọ̀ọ́ ẹ̀sìn ẹ̀fà yé lẹ̀fẹ́ kọ́ alikọ̀ èyàn tí máa palẹ̀ máa kú kò ní máa fẹ́ẹ̀lì kò ní máa ẹ̀sìn nìkan wọ́n sì béèrè lọ́rùn nítorí pé ẹni tó bá palẹ̀ máa kú yọ́mọ wà lẹ́kún mímọ̀ ní dojoojúmọ́ tó bá ní ìdánilẹ́kọ̀ọ́ ṣẹlẹ̀ níbìkan yọ́mọ sá lọ tó bá lásìkò rẹ̀ yọ́mọ fi gbọ́ wá sí tiktok lọ́pọ̀lọpọ̀ ṣé kí ni ìlà ń bèsè lélẹ́rí ífùnà ọ̀pọ̀lọpọ̀ àwọn gẹ́ẹ̀sì wa àwọn sísítà àwọn ọmọọ̀sì tó bá ti ní iphone báyìí kọ̀ ráyè mọ́ bẹ́ẹ̀ lómi ọba rí fóònù rẹ̀ láàrin ìṣẹ́jú méjì yóò sì mọ̀ sí bí wèrè pé kí lọ́sẹ̀ lá ní fóònù ẹ̀wá ni fóònù yẹn ní kíni fi ń ṣe é fi ń ṣeré é sì fi ń ṣẹlọ àwọn tí wọ́n gbé íńtánẹ́ẹ̀tì kalẹ̀ àwọn olórí burúkú lọ́pọ̀ jù ní wọn o àfẹnú yẹn wọ́n gbé kalẹ̀ fún gbogbo ẹni tó bá fẹ́ tajà ìdíkalẹ̀ bá sì fẹ́ tà kọ́ máa ta o ìwọ wá sí i tó bá ti sí ọmọ pé o ti wọnú àdánwò àánú ọlọ́run ló fi jáde dáadáa àsìkò mídíà ń gba àsìkò ọ̀pọ̀lọpọ̀ o àṣìráwọn míì náà alhamdulilayi nínú àwọn obìnrin tó jẹ́ pé
ijo mo bere ni pe lecture won ni won se ni alcohol ose tolo ka ma won sunday o won fe gbo o ifun la broad la won ya to de pe aye ni won je de ilu ebo mo won de ilu ebo ton ni won ri sunna won mo wa so fun won bi pe dakun e so fun abu muhammad ni ko ba upload lecture alcohol tolo o awon fe mi se o ile awon ta won gbo niye every sunday won se la nbe nbe uk wo wa la nbe ogbo ti won so ofoni ele wa le ko ejo ni mo ro ejo ele mi wa le ko yo mo te fun e da kun to to lohun ba ile ma su to ba ti su o ti su na ni eni ko kan ko lo mo sa mu adu ni pare oro mi o na ni pe ka ma fe mi wa le olodun lowo e mo ya mi ka ma fe mi wa le olodun lowo ko si nto le ya ko si nto le da ko si nto le selection to ba tin sadu afa won ti won ti sonu to ba ti se yo kan ko se meta fun re ki won na ko mo ba da bi awon na tori pe ale iburatu bil khawatim ibi aba pare esi oni o di tam ibi tan lo olon ba la musa ishanu wa o ya muqallibal qulubi thabbit qulubana ala dinik quluba abnaina wa banatina وزوجاتنا وأبائنا وأمهاتنا وشبابنا وشاباتنا وعلمائنا وحكامنا والمسلمين في كل مكان إنه على ذلك قدير والسلام عليكم ورحمة الله وبركاته.